Ṣẹ́yìn náà ti gbọ́ ọ̀rọ̀ tuntun eléyìí tí ìyálájé ti gbogbo ẹ̀gbá pátápátá Emmanuella Ropo fi ránṣẹ́ sí gbogbo àwọn olólùfẹ́ rẹ̀ pátápátá nínú oṣù tuntun eléyìí tí a wà yìí. Ẹ farabalẹ̀ kẹ́ wá gbọ́ ọ̀rọ̀ náà lẹ́kùnrẹ́rẹ́. Pẹ̀lú bí àwọn olólùfẹ́ Biola Adebayo náà ṣe ń fún jẹ nígbà gbòsí tó ṣe lòun náà tún lọ́rọ̀ fún àwọn olólùfẹ́ rẹ̀ yẹn nínú oṣù tuntun eléyìí tí a wà yìí. Ẹ wò ó, ẹ má rebi kan, ẹ wá gbọ́ ohun tí Biola Adebayo tún ní fún gbogbo àwọn olólùfẹ́ rẹ̀ pátápátá. Ṣẹ́yìn náà tó ti gbọ́ ohun tí àwọn online lọ tún ń gbé pò yẹnu káàkiri lórí ayélujára lórí ọ̀rọ̀ Mercy Aigbe pẹ̀lú ohun tí ọkọ rẹ̀ Kazeem Adio ti ṣe fún ọmọ Mercy Aigbe tí fọ́nrán náà sì ti bọ́ sórí ayélujára. Ẹ farabalẹ̀ báyìí kí ẹ wá nǹkan fìdílé tàbí kí ẹ fìdílé nǹkan kájọ jẹ ìgbàdúrà yìí náà lẹ́kùnrẹ́rẹ́. Àwa tá a bá ti tẹ̀lé ìkànnì ẹ má ṣe gbàgbé láti tẹ̀lé ìkànnì fún àwọn ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn mìíràn. Ẹ máa bá wa ká lọ. Ṣẹ́yìn náà ti gbọ́ ohun tí àwọn online lọ tún ń gbé pò yẹnu káàkiri lórí ayélujára nípa ọkọ Mercy Aigbe Alhaji Kazeem Adio tó sì jẹ́ wípé ṣe ni ọ̀rọ̀ náà ti ń já rìnrìn káàkiri lórí ayélujára tó sì jẹ́ wípé bí àwọn kan ṣe ń bu ẹnu àtẹ́lù bẹ́ẹ̀ náà lára àwọn tó jẹ́ wípé ṣe ni wọ́n ń sọ̀rọ̀ gidi sí ohun tí ọkọ Mercy Aigbe tí ó ṣe fún ọmọkùnrin rẹ̀. Ṣé bí gbogbo wa náà la rí fọ́nrán eléyìí tí Alhaji Kazeem Adio ti gbé bọ́ síta lórí ayélujára níbi tí Kazeem àti ọmọkùnrin Mercy Aigbe tí jọ ń jáde papọ̀ tó sì jẹ́ wípé ọmọ Mercy Aigbe òun ló jókòó sídìí mọ́tò tó sì jẹ́ pé òun ló ń wa mọ́tò ní èyí tó sì jẹ́ wípé ọmọ náà kò mọ mọ́tò wà tẹ́lẹ̀ o. Kazeem Adio tí eléyìí tí ó jẹ́ ọkọ fún Mercy Aigbe òun ní ṣẹ̀ṣẹ̀ ń fi ọwọ́ bí èèyàn ṣe máa ń wa mọ́tò tí ó fi hàn ọmọkùnrin Mercy Aigbe tó sì ń sọ fún wípé bí ó ṣe ṣe nìyí. Kódà ṣe ni Kazeem Adio ti tún gbé fóònù tó sì ń ṣe fọ́nrán bí ọmọkùnrin Mercy Aigbe ṣe jọ ń gbé ara wọn jáde tí ó sì ń fún ní ìgboyà wípé béèyàn ṣe máa ń ṣe téèyàn bá ti wà ní ojú òpópónà ní. Èyí tó sì jẹ́ pé nínú ìfẹ́ àti ọ̀yàyà òun ni ọkọ Mercy Aigbe fi ń kọ́ ọmọkùnrin rẹ̀ bí ènìyàn ṣe máa ń wa mọ́tò tó sì jẹ́ pé àárí tí àwọn méjèèjì jọ ń rẹ́rìn kẹ́kẹ́kẹ́ tí wọ́n sì jọ ń kọ́ ara wọn bí ènìyàn ṣe lè wa mọ́tò. Bí àṣírí tí Alhaji Kazeem Adio ti gbé fọ́nrán náà bọ́ síta lórí ayélujára yẹn lórí ìkànnì tiwọn Instagram. Bẹ́ẹ̀ náà sọ fún gbogbo àwọn olólùfẹ́ wọn wípé ṣe ni ọmọkùnrin Mercy Aigbe ti ń gbìyànjú o tó sì jẹ́ wípé ó ti lè wa mọ́jò ju ti tẹ́lẹ̀ lọ. Ṣebí tí a kò bá gbàgbé wípé ọjọ́ àkọ́kọ́ tí ọmọkùnrin fẹ́ gbìyànjú láti wa mọ́tò ló fẹ́ wa ìyá rẹ̀ yẹn gangan Mercy Aigbe jáde tó sì jẹ́ pé nínú ìbẹ̀rù ìbojo báyìí òun ni Mercy Aigbe wà tí ó sì ń bẹ̀rù wípé kí ọmọ náà má lọ fi orí mọ́tò sàpọ́n tàbí kí ó má fi lọ ní ìjàmbá. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà náà láti rí tí bàbá ìyẹn Alhaji Kazeem Adio tí gbé ìgbésẹ̀ tí ó sì jẹ́ wípé àwọn ni wọ́n wá fún ọmọ ìnígboyà tí wọ́n sì ń kọ́ bí èèyàn ṣe máa ń wa mọ́tò. Èyí wá ní fọ́nrán eléyìí tí ó bọ́ sórí ayélujára o tí àwọn ènìyàn wá ń sọ oríṣiríṣi tí wọ́n ní kí Ọlọ́run sì yọ̀ǹda irú bàbá báyìí fẹ́mi náà kọ́lọ́run yọ̀ǹda irú ọkọ báyìí fẹ́mi. Ó pé bàbá tó ṣe fi tọrọ òun ni Kazeem Adio tí àwọn fi irú rẹ̀ tọrọ. Ẹ wo bó ṣe ń fi ìfẹ́ hàn sí ọmọ tí èso ọmọ bíbí inú rẹ̀ wípé ká wá lọ́mọ bíbí inú rẹ̀ ní kọ́ a jẹ́ wípé yóò tún ṣe jù báyìí lọ. Oríṣiríṣi òun làwọn ènìyàn ń sọ o. Bẹ́ẹ̀ làwọn ènìyàn ń fi ọ̀rọ̀ náà ṣàwàdà tí wọ́n ní wípé ẹ ṣe ń fi ojú dáadáa wò ẹ jẹ́ máa fojú ọ̀tọ̀ náà wò ó. Bọ́mọ náà bá lọ fi mọ́tò kọlù nǹkan sẹ́ẹ̀nì ní wípé bàbá ìfẹ́ pọmọ lọ́mọ ni wípé ọmọ lọ́mọ là ń ránṣẹ́ létòrótòró wípé ó sì kò ṣe fi ọmọ tiẹ̀ sí di stẹ́ẹ̀nì kò mọ̀ ọkọ ní mọ́tò tó jẹ́ wípé ọmọ Mercy Aigbe òun ló gbé
gbé sí di steering tí ó ní kó máa wa mọ́tò nsó bùn wípé tí wọ́n bá lọ níjàmbá tí ọmọ náà bá ní èsè níbi tí ó ti ń gbìyànjú àti kọ́ mọ́tò sẹ́ẹ̀nì ní bàbá rẹ̀ ya ìkà. Èyí sì ni àwọn ọ̀rọ̀ lọ́kàn ọ̀jọ̀kan bí àwọn kan ṣe ní ìwà tí bàbá yìí wù. Ó dá wípé ó fi ìwà bàbá sí ọmọ, ó fi hàn sí ọmọ Mercy Aigbe ni. Bẹ́ẹ̀ náà la sì rí àwọn tí wọ́n ń tako ìgbésẹ̀ náà tí wọ́n ní ìgbésẹ̀ eléyìí tí ó gbé yìí kò dádùn tó rárá o, wípé tí nǹkan kan bá ṣẹlẹ̀ sí ọmọ náà wọ́n nítorí pé kì í ṣe ọmọ bíbí inú rẹ̀ ó ní ó ṣe gbé ìgbésẹ̀ tó gbé lórí ọmọ náà. ń gbọ́ ẹ̀yin ènìyàn wa tẹ́ ń gbọ́ wa nílé, kí lóhun tẹ́yìn rí sí pẹ̀lú ìgbésẹ̀ tí Kazeem Adeoti tí ó gbé lórí ọmọ Mercy Aigbe? Ṣé ìgbésẹ̀ tó dá gẹ́gẹ́ bí bàbá sọ́mọ ni àbí ó kù díẹ̀ káàtó? Ẹ̀yin fi sábàlá rí wí sí àwo wà níbẹ̀ tá a mọ̀ wo ohun tí ẹ̀yin bá sọ. Ẹ ṣe lórí ọ̀rọ̀ ayaba mi tẹ́lẹ̀ rí Sẹ́ríkì Ìyálájé ti gbogbo Ẹ̀gbá pátápátá, àwọn ni wọ́n tún bọ́ síta o tí wọ́n sì wá kí gbogbo àwọn olólùfẹ́ wọn pátápátá jákèjádò orílẹ̀-èdè wa àti lókè òkun. Ṣe ni wọ́n kí wọn tí wọ́n sì lù wọ́n lọ́gọ ẹnu o. Wọ́n kí wọn kú oṣù tuntun, bẹ́ẹ̀ náà sì ṣàdúrà pé gbogbo àwọn olólùfẹ́ àwọn pátápátá oṣù yìí yóò gbè wá o. Wọ́n ní ilẹ̀kùn ayọ̀, ilẹ̀kùn ojúrere, ilẹ̀kùn àánú yóò sì fún gbogbo wa pátápátá o. Iná ṣe ládùúrà tí wọ́n ní gbogbo ohun tí a bá dáwọ́lé pátápátá ìyẹn nínú oṣù kẹjọ eléyìí tí a wà yìí, gbogbo ẹ̀ pátápátá o ni ó yọrí sí rere tí ó sì so èso rere jáde o. Ṣé ni wọ́n kí gbogbo ọlọ́jà pátápátá tí wọ́n sì ṣàdúrà wípé àtàjèrè ọjà ní fún gbogbo àwọn tó ń tajà pátápátá o. Bẹ́ẹ̀ náà kí àwọn àgbẹ̀ náà tí wọ́n ní àròkọ bọ́dún dé wípé gbogbo wọn gba ẹ̀ pátá ó ní èso tí wọ́n gbé, gbogbo nǹkan ọ̀gbìn tí wọ́n gbé ni ó ní yóò ṣèso rere o. Ẹ wò ó, ṣe ni wọ́n ṣe àdúrà fún gbogbo àwọn olólùfẹ́ wọn tí wọ́n sì fẹ́ dáadáa fún gbogbo wọn pátápátá. Èyí sì ni ọ̀rọ̀ tuntun eléyìí tí Ìyálájé ti gbogbo Ẹ̀gbá pátápátá tí wọ́n á fi ránṣẹ́ sí gbogbo àwọn olólùfẹ́ wọn yẹn nínú oṣù kẹjọ ọdún tí a wà yìí, tí mo sì tún gbà ládùúrà ìpè gbogbo wa pátápátá ọ̀làrí tiwa sí gbogbo àwa tá à ń gbọ́ wa pátápátá. A ò ní dààmú rárá nínú oṣù yìí, gbogbo wa ńlá sì rí tiwa ṣe. Ẹ jẹ́ ká kọ àmì ìyẹn sí abala àríwísí kí oṣù yìí kí ó dùn fún wa, kí a sì ràjẹ jẹun lágbára Elédùà. Ṣé bí Yorùbá bọ̀ wọ́n ní tá a bá láàárín ká sọ pé àárín ẹ wò ó tèmi ò bá ní parọ́ tàn yín jẹ. Biola Adebayo èèyàn dáadáa gbáà òun ló jẹ́ o. Ẹ wò ó, ọmọbìnrin náà èèyàn dáadáa, ẹni tó ṣe fi yangàn láwùjọ òun ni Biola Adebayo o. Kí wá ló dé tí mo fi ń ṣe àpọ́nlé rẹ̀ tó báyìí? Kò ju nítorí ọ̀rọ̀ ńlá, ọ̀rọ̀ dáadáa eléyìí tí ó tún tẹnu rẹ̀ jáde ìyẹn nínú oṣù tuntun tí a wà yìí, látàrí bí àwọn olólùfẹ́ rẹ̀ sì ti ń fún jẹ ní gbàgbós láti bí oṣù bíi mélòó kan sẹ́yìn, tó jẹ́ wípé gbogbo ohun tí ó bá wá sọ lórí ayélujára báyìí òun ni wọ́n sáà ń wá nǹkan fi tì mọ́ lọ́rùn tí wọ́n ní kò sí eléyìí dáadùn tó, eléyìí ló ṣe dáadùn tó sì jẹ́ wípé gbogbo àwọn ọ̀rọ̀ náà ní ń bá lákínyẹmí ara tó sì ń jẹ́ ẹ̀dùn ọkàn fóun gangan. Ṣebí tí a kò bá gbàgbé níbi ìròyìn eléyìí tí a ṣe kọjá òun láti sọ bí Biola Adebayo ṣe bọ́ síta tí ó sì wá ń sọ pé kí ni pàtó ohun tí àwọn ọmọ Nàìjíríà fẹ́ lọ́wọ́ òun gan, nítorí pé bóun gbé gbá òun ò mọ̀ gbé, bóun gbá wo òun ò mọ̀ gbé. Ládùúrú gbogbo àwọn ọ̀rọ̀ bàǹtàbàǹtà eléyìí tí wọ́n ń sọ sí pẹ̀lú àwọn òkú ọ̀rọ̀ ńlá eléyìí tí wọ́n fi ránṣẹ́ sí i, bí a tún ṣe bọ́ sínú oṣù tuntun ṣe ni a tún rí tí Biola Adebayo tó kí gbogbo àwọn olólùfẹ́ rẹ̀ pátápátá lẹ́ẹ̀kọ̀ọ̀kan o, tí ó sì ń ṣe àdúrà fún wípé gbogbo wọn pátápátá o ni wọ́n ò rí tí wọ́n ṣe nínú oṣù tí a wà yìí. Ẹ jẹ́ ń ka ọ̀rọ̀ náà fún yín gẹ́lẹ́ bí Biola Adebayo ṣe kọ ọ̀rọ̀ náà sí àwọn olólùfẹ́ rẹ̀. Ó kọ báyìí wípé ẹ kú oṣù tuntun gbogbo ẹ̀yin olólùfẹ́ mi pátápátá, gbogbo ẹ̀yin B-lovers. Ó ní bí a ṣe wọnú oṣù tuntun yìí ṣe ní ìgbéga lórí ìgbéga yóò máa wọlé dé fún wa o, pẹ̀lú ìbùkún rẹpẹtẹ, ọ̀nà àbáyọ ńlá yóò máa ṣí fún wa o.
bẹ́ẹ̀ ló sì tún dúpẹ́ tí ó ní òun dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ òun pátápátá fún ìfẹ́ aláìlódiwọ̀n eléyìí tí ẹ ti fi hàn sóhun wá àtìlẹ́yìn tí ẹ ń ṣe fún òun ní ìgbàkúgbà. bẹ́ẹ̀ sì ni àwọn ọ̀rọ̀ ìwúrí lórí eléyìí tí ẹ máa ń sọ fún òun tí máa ń tọ́ òun sọ́nà nígbà gbogbo. ó ní gbogbo ẹ̀ pátápátá ó lòun mọ̀ọ́rẹ́ o, bẹ́ẹ̀ sì lòun dúpẹ́ wípé ẹ fìgbà kan padà lẹ́yìn òun látìgbà tóun ti bẹ̀rẹ̀ ìrìn àjò gbajúgbajà òun. ó ní gbogbo ìgbà tẹ́ fi ń tẹ̀lé òun báyìí òun lòun mọ rírì tí òun sì dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá. bẹ́ẹ̀ ló sì tẹnubọ àdúrà ó tó bẹ̀rẹ̀ sí ní ṣàdúrà wípé bí a ṣe wọnú oṣù tuntun yìí gbogbo lẹ̀kùn tó ti tì pátápátá ó bẹ̀rẹ̀ sí ní máa ṣí lágbára Elédùà. ó ní gbogbo iṣẹ́ takuntakun tí kálukú wa ti ń ṣe pátápátá òun ni yóò mú èrè ńlá jáde o. bẹ́ẹ̀ ló sì tún ṣàdúrà wípé gbogbo ọkàn wa pátápátá òun ni yóò kún fún ayọ̀, ìdùnnú àti àlàáfíà àìkú baálé ọ̀rọ̀. tí ó sì parí ọ̀rọ̀ rẹ̀ pẹ̀lú gbígba àwọn olólùfẹ́ rẹ̀ níyànjú wípé ẹ jẹ́ ká tún jọ wọ inú oṣù yìí pẹ̀lú ọkàn kan o, ọkàn ìgbélárugẹ, ọkàn àtìlẹ́yìn àti ọkàn fífi ìfẹ́ hàn sí ara ẹni. bí a tún ṣe fẹ́ bẹ̀rẹ̀ oṣù yìí ẹ jẹ́ ká jọ fìfẹ́ hàn síra wa ká sì jọ gbárùkù tira wa kí gbogbo àkàlì ìjọ máa gòkè papọ̀ ká sì máa dàgbà sí i. ó ní kẹ́nikẹ́ni nínú àwọn olólùfẹ́ òun kí wọ́n má ṣe gbèrò láti bà tẹnikẹ́ni jẹ́ o bí ò ṣe láti máa tún tẹni tó bá ti bàjẹ́ ṣe ká sì jọ máa tún tira wa ṣe. èyí sì ni ìyànjú ráńpẹ́ eléyìí tí Biola Adebayo gba gbogbo àwọn olólùfẹ́ rẹ̀ pátápátá látàrí bí ó ṣe kí wọn kó oṣù tuntun tí ó sì fi ọ̀nà wọn lé Ọlọ́run lọ́wọ́ ìyẹn nínú oṣù tuntun August eléyìí tí a ṣẹ̀ṣẹ̀ wà ní inú rẹ̀ yìí. gbogbo àwa tá a bá sì jẹ́ olólùfẹ́ Biola Adebayo pátápátá ẹ jẹ́ ká fi àmì sí abala àríwísí káwa náà sì fi àdúrà ká fi ránṣẹ́ sí padà tí a sì gbàdúrà wípé gbogbo àdúrà eléyìí tí a bá fi ránṣẹ́ sí Biola Adebayo òun ni yóò ṣẹ mọ́ lára o. àmín. gbogbo àwa tá a sì ń gbọ́ wa nílé lóko náà àdúrà gbogbo pátápátá òun ni yóò gbà. a ò ní rí jù báyìí lọ fún ti tòní o torí bí ó ṣe ń gbóná fẹlifẹli tí ó ń gbóná wàràwàrà tá a sì rí lórí ayélujára náà lání ká mú wá sí ti gbẹ̀yìn olólùfẹ́ wa náà kẹ́yìn náà lè bá àjà aládùn rẹ̀. títẹ̀ sì fi ń gbọ́ wa kò ní di o bẹ́ẹ̀ ni ojú tẹ̀ fi ń wò wá kò ní fọ́ bákan náà o. ó tún dìgbà mìíràn ó dàbọ̀.